kẹwa ọjọ kẹwa osu kẹwa ni mo ni e jere le re loni o ido wo ade ni iyo jebrere o ani di ade oko gbe mi so la o agbe ki ade egbon egbon oluwa dami lare alaze ji dami lare essential dami lare essential property egbon wa lere o omo ku orire oko gbe mi so la o mo ni pe iwo le yan ibrahim jeje mo petroleum director elepo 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 lo lere elepo ti o se se be je pele omo lori re ore ti mu ti ure o mo ni pe o ore ismail owo baba wura gbogbo spain living in spain spain lo ti gbe npa wo wa ti le citizen in spain eyan awon ti spanish la liga niyan mo ni wo le yan ti abasido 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 eku abasido eku omo won ni badan ile oluyole o german connection mo ni germany lo ti gbe npa wo wa sile tere omo olori rere o igbodun odun kan ni happy birthday to you apelaye iyawo re eni bi okan re gbemi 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 sala gbe kade o linki olele baba to lo lomo wa ma gbori ki awon baba teyin eyin lo mo je bo omo won ni boju je iyen ni le lekiri pele o eyin lo ma ji aji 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 perese agbona kankan kan ti omo polopo kun la da o kere mo ni mo ki olorun o omo lagbadi atebi egun o eyin lo mo omo agba kan eri e mefa omo gba re omo laso modu eyin lo ma gesi geniyan o gesi losun o geniyan loru oko de fowo ke kere o eyin lo mo otan omo lari koye o omo tantan ma kan o omo butan butan o butan butan o butan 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 jore omo omo broki ja ajoji osago ajoji sabutan omo mule o mule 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 dorun lo kere pele o omo won ni bogi je eyin lo mo lobi ko wowo tiriwo omo lobi ko wowo tiriwo eyin to je teni awo sapo eni eleyin jo je teni awo soju ona oko eranko buruku aro mu je le baba to bi yin lomo kare omo kibo omo kegbo omo kegbo omo kegbo kegbo kogbo koki kegbo kogbada le baba to bi yin lomo nijabugo ijabugo kare pele o eyin lo ma gbona kankan ti o mu poloko nlada omo lẹri mẹgbo omo lẹri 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 mẹgbo kare pele omo sale jeje omo sale jeje omo sale jeje bi eni orobi riri omo sale jeje to fi gbaya kunle titi kare omo won ni gbogije o eyin lo ma ese lagba ese giri ese giri ese giri giri nili anjofe o anjofe kutan ese giri giri lo ba sa lo lo mere lo mere o kare omo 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 akikori o omo akikori o eyin lo mo omo omo ladujo oye omo ladujo oye ile baba to bi yin lomo afiju jebu ti ti fopo re japena bele o omo ri gba labuwo omo lati yo koko mo niga eleyi to ye yin re gege bi awo kenge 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 ke mani su me fali su jebu ejinji je ejinta je olosa ti won fi meji to kusodo alaje mo ni won fi se le baba to bi yin lomo gbogbo jebu gbo eyin lomo ni gbo mende mende omo ni gbo mowo mowo omo ni gbo seketu tajejo gbodo wo ajeji to ba wo nle iru won ni deni ebora kare omo kegbo omo gbangbon omo gbona gbona kekeke ti omo poloko nlada o opo orire igbodun odun kan ni mo ni pe iran jebu lo kokolo owo dola koyin bo dode oyin bo de to lowo n po si lo fi
jem owo ni kelebe jem owo ni igbe jem owo ni agbogbo jem owo ni kekere jem owo ni agba jem owo ni dudu jem owo ni pupa jem owo ni mo lowo ni te lowo e oko gbe mi sola o oko gbe mi sola keke o alayi de ade o mo ni gbe mi sola lo ni bo nki a o o ni gbo nko lo du fe mu eni bi okan mu eni tele du mo le to da fohun my one and only my god in the house my lord o olodun fe mi olodun temi kekere olodun fe mi ne banki o e banki je be banka yi de ade idowo ade ni yi o omo lorire o ni so pe igodun odun kan ni asodun mo lawa asodun mo du asoro moro lawa asoro moro o ni ko ni pa mo re re iko ni pa iko ni po un gangan o le to ba ni okun lo ma gbo mo lo ke mi lo tori pe ikan mo ti o mo le ojo la mo ti la rere bo ye se mo ti la ji mo ni lo dun lo dun lo mo jo ita yo ni ka e ipo ta o ni ka e o ni sori buruku laye edumare yo si mo se ti e la se pe mo lo ni foju sukun e bi o ni foju sukun ara jami lare o ni kun mo lowo mo ni wale ko ni kun mo lowo agbeke agbegbe mi sola ko ni kun mo lowo iwo ni o ni pare mo won loju o ibrahim jeje mo o ko ni kun mo lowo abasinu egun ko ni kun mo lowo o lore ledumare oba mo ni pe ismail owo baba kura o gbogbo won ni kun mo lowo mu ju ko ni kun mo loju o ejo pepepe ejo jere ere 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 lala kan je bo loja epo ere lesi mo je le aye yo happy birthday.